sùn kó jí o kó jí o ẹni bá sùn kó jí o kó jí o kó wá gbóhùn alárìíkẹ́ ọmọ òwú every aya Sunday àṣeyí ṣàmọ́dún o àṣeyí ṣàmọ́dún o torí ọdọọdún làárọ̀ mo bì látẹ àṣeyí ṣàmọ́dún o Esther Yábọ̀dé ló rán mi wá ní wá bóun kẹ́gbọ̀n òun kú ọdún Diamond òun ẹbí ọmọ bàbá Wìlí ó ní bóun kí dáadáa ẹbí ọ̀gẹ́nẹ̀ ó ti bá wọn jẹ́wé pẹ́pẹ́ ó di dandan kó o pẹ́ láyé ó ti bá wọn jẹ́wé tẹ̀tẹ̀ lónìí Elédùmarè ó jẹ́ òtẹ́lẹ̀ èyí pẹ́ orógbó ló ní ogbó every ọmọ Delta State ọ̀rọ̀ mi yan lónìí oyan tọkọtọkọ tọmọtọmọ tẹbí tará ìwà tó sọdún ní ló ṣe tẹ̀mí ìtòwó tọmọ ta ikú tí ń ṣe ìbálẹ̀ ọ̀rọ̀ òní ṣukú lórí ẹbí òkè òkè láyé rẹ Elédùmarè oníjó rẹ lágé tó bá wọn wá every aya Sunday Peters ó kú oríire òní ńlẹ́ àyà wọn lẹ́kọ̀ọ́ arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ mama Sarah Abiola òní tẹ ìpadà sábúrò òní kan láti Èdùwà mama Samuel ọ̀rẹ́ olúwa porí rẹ̀ òní burú òní mọ sàárẹ̀ ọmọ mama Daniel tolúwa láṣẹ ìbànújẹ́ òní débọ̀ ìwọ tó ṣiṣẹ́lẹ̀ lókèrè rẹ̀ láti ọlọ́run ọba aya Sunday Peters kú oníyàwó àtọkọ rẹ̀ àrùn oníyàyìn ẹ̀ ní gbélégbùrù aburú ẹ̀ kórè kò wálé ẹ̀ fi ọ̀gẹ́ni ọmọ Delta State ní ìsọ̀kọ ọmọ bàbá Wìlí àbúrò rẹ̀ Esther Williams ní kí ọ dáadáa ó ní kí ọ bí ológun ẹrú kí ọ bí ọlọ́gbọ́n ìwọ̀fà ó ní kí ọ délé àwọn ọkọ rẹ̀ ẹ̀fín nílé àwọn ọkọ rẹ̀ Sunday Peters ọmọ olówó gbowó ni wọ́n ọmọ èkó àrómìíràn àrómísálẹ̀ gbẹlẹgbẹ ọmọ èkó àgẹlẹ́bí àgbè ìrẹsàáyé gẹlẹsẹ̀ méjì lọ ọmọ mi láti ń dún ramúramú ọmọ àgbà láti ń dún ramúramù ọmọ mi láti wọn gbọ́dọ̀ fojú di ńlá àyà fíjú wọjà wọn àrìn gbẹndẹkẹ ọbùn wọjà pàṣẹ ọsẹ àyà gífi góòlù ṣeré olówó ni wọ́n lé àwọn ọkọ rẹ̀ ọlọ́lá ni wọ́n àwọn ọkọ rẹ̀ lọmọ olówó gbowó kékeré ilé Peters owó ni àgbálẹ Peters olówó ni àyàlé Peters owó ni gbogbo Peters tí mo ná lówó àgbà náà wá ní wọnú owó láti ọlọ́run ọba owó yín ọní kan sàlẹ̀ àpò ọmọ ẹlẹ́ran yín ò ní gègùn ọmọ aláṣọ yín ò ní wà kísà ẹ̀ ní tọrọ jẹ kẹ́yìn ayé yín aya Sunday Peters ọmọ bàbá Wìlí ò ní fọdún èjì sàṣemọ Diamond Esther ò ní sókú okùn ọmọ ya yín ò ní já láti ọlọ́run ọba every aya Peters bí wọ́n máa ń bí ọ pé ta ni fẹ́ sàṣẹ ọ létí mọ̀ ń pè mí Àríkẹ́ Chanta ni èmi lọmọ olówó òdùrú ọ̀hún àsùnkún gbadé òun ló kọ́kọ́ gbadé o bẹ́ẹ̀ ni fẹ́ ẹ bèrè tán.